Ìwòrì Ògúndá, ìwòrì àwẹ̀dá ẹ̀dá ògbóògùn. Ẹbọ ni Fáni a máa ṣe, adébá fún abọmọ jìgìn tí fomi ojú ṣògbérè ọmọ. Ẹbọ wọn ni kó ṣe, ó sì gbẹbọ níbẹ̀ ó rúbọ. Jìgìjìgì ò ọmọ lóhun, kò sóhun tó dùn bí ọmọ lóhun. Jìgìjìgì ò ọmọ lóhun. Ẹni tí a bá dá odò Ifá Ìwòrì lọ́tún Ògúndá ní ọwọ́ òsì fún, Ifá pé òun péré ọmọ ní àbẹ̀hún, bá pé kí eléyìí orúbọ kó lè bá àdọ́lọ́mọ láyé. Bẹ́ẹ̀ kọ́ mọ́ gbójú lóògùn, ẹlẹ́dẹ̀ẹ́ ni kọ́ máa bọ̀ lóòrèkóòrè, ó sì máa ṣètùtù kí oore tí ń wá kó lè bá àtú lọ́wọ́ lójú Ìwòrì lọ́tún Ògúndá ní ọwọ́ òsì. Òpó olé ní gbàrà ọ̀dẹ̀dẹ̀, adébá fún olóńgòṣẹ́ tí ń lọ rè fẹ́ Àsàndé ọmọ ọlọ́ba, abù fún ẹ̀lúlú tí ń lọ rè fẹ́ Àsàndé ọmọ ọlọ́ba. Ẹbọ wọn ní kí wọ́n ṣe, olóńgòṣẹ́ nìkan ní ń bẹ lẹ́yìn tí ń ṣe bọ. Ẹbọ rẹ̀ fín, ẹbọ rẹ̀ dà, kí lolóńgòṣẹ́ fi f'Àsàndé lọ ìrùkẹ̀rẹ̀, lolóńgòṣẹ́ fi f'Àsàndé lọ ìrùkẹ̀rẹ̀. Ẹni tí a bá dá odò Ifá Ìwòrì lọ́tún Ògúndá ní ọwọ́ òsì fún, Ifá pé òun péré obìnrin. Tó bá jẹ́ pé obìnrin la bá dá fún, Ifá pé òun péré bùjókòó. Ifá pé àbí eléyìí àtẹnìkan jọ ń ṣe fàǹfà sí nǹkan, Ifá pé kó rúbọ kí nǹkan yóò lè bá a jámọ́ lọ. Tó bá jẹ́ pé obìnrin náà wọ́n ń ṣe fàǹfà lé lórí, Ifá pé bọ ni kó rú kí nǹkan yóò lè bá a jámọ́ lọ́wọ́. Pàápàá Ifá pé kí eléyìí kó má gbójúlé ògùn, Ifá pé ètùtù ẹni kó máa ṣe kí gbogbo ohun tí máa ti ń dáwọ́lé ó lè bá a máa yọrí síre lójú Ìwòrì lọ́tún Ògúndá ní ọwọ́ òsì. Àjòjì ní ọmọnà lọ́gbọ̀nà ẹ̀bú, adífáfógùn tí ń re gbóje ẹlùjùjé. Ẹbọ wọn ni ó ṣe kó tó lọ, ó sì gbẹbọ níbẹ̀ ó rúbọ. Ẹbọ rẹ̀ fín, ẹbọ rẹ̀ dà, ògún ọ̀mọ̀mọ̀ làgbẹ́ mọ́, ó ti jánà. Ifá pé kí eléyìí ó rúbọ, kọ́rọ̀ rẹ̀ kó lè bá a lójútùú, káyé mọ́ bá a dínà mọ́. Ifá pé ayé ń dínà mọ́ eléyìí, wọn ò tiẹ̀ fẹ́ kó jẹ́ èèyàn rárá. Ifá pé ẹbọ ni kó rú, kọ́nà ó lè bá a là, kọ́nà ó lè bá a ṣí fún. Ifá pé eléyìí tí ń ṣe ohun gbogbo kò tí ì lójútùú, Ifá pé ẹbọ ni kó rú. Ifá pé ẹbọ ni kó fi jagun bẹ̀ lójú Ìwòrì lọ́tún Ògúndá ní ọwọ́ òsì. Ìwòrì àwẹ̀dá ẹ̀dá ògbóògùn. Ẹbọ ni Fáni ká máa ṣe, adífá fún Fadékẹ́ tí ń fomi ojú ṣògbérè ọmọ. Ọ̀rọ̀ ọmọlẹ́yìn àdè rẹ̀ ó tún kúrú sẹ́kún, ó ní òòṣà òkè ló ṣerú èyí fẹ́ yí oko. Wọ́n ní káàlẹ̀ ẹbọ ni kó ṣe, ó sì gbẹbọ̀ ń bẹ̀ ó rúbọ. Kì í pẹ́ bẹ́ẹ̀ ní èjìnà, ẹ wá bá ní Yẹ̀bútú ọmọ, Yẹ̀bútú ọmọ lèrè ọ̀pẹ̀ nífẹ̀ẹ́. Ẹni tí a bá dá odò Ifá Ìwòrì lọ́tún Ògúndá ní ọwọ́ òsì fún, Ifá pé òun péré ọmọ. Ifá pé kí eléyìí orúbọ kó lè bá àdọ́lọ́mọ láyé. Ifá pé kọ̀ lọ́la fún. Ifá pé bóun ṣe ń péré ajé, lòun péré ọlá, lòun péré ìṣẹ́gun, bẹ́ẹ̀ lòun péré iyì, lòun péré gbogbo fún eléyìí. Ifá ní kí n ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ́.